وصل اللهم وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. فبادر رسول الله صلى الله عليه وسلم قريشا إلى ماء بدر. الإمام ابن كثير تسوى جلتي صفوة وإسلام لا تسلني أبن بدر. Oni annabi Muhammad sallallahu alaihi wasallam ohun lo wa koko de ibi omi badiru saaju awon quraishu wa nazala ala adna ma'in hunak eto sumaju ninu omi yi ibela annabi dosi fa qala lahu al-hubab ibn al-mundhir ibn amr radiyallahu anhu يا رسول الله هذا المنزل الذي نزلته أمرك الله به أو منزل نزلته للحرب والمكيدة أكن مع صحابي النبي محمد صلى الله عليه وسلم أو أنبياء النبي بربي بتعدوسي إن جاء ألون لوني kadombe iyan ni pe injere annabi sallallahu alaihi wasallam gege ba ti mo pe olohun oba n ba o soro tawo ma komo e ke bi te ni aduo yi ibi to olohun wi fun yin pe ki aduo nu aw manzilun nazaltahu lil harbi wal makida gege bi o si ti ma nigba mi se nbe ohun la awon alfa ninu sharia awon alfa ni usulul fiqh wa so pe injo se se kan nabi no se ijtihadu sallallahu alaihi wasallam abi gbogbo nta nabi ba wi ni dajo o duo titi ti wa yi fi de ni abo mi nbe ta nabi no wo pe a eja se bayi ti wa yi o pada wa de bo ba pe be na lo ye won o se alhamdulillah bi o ba ye wa yi o wa to mo sona pe bayi ni ke se eti olleri to fese rin ni pe lekokan annabi na ma se ijtihadu sallallahu alaihi wasallam amenun ti yato ta annabi fi yato fun gbogbo mujtahidu gbogbo afa to jogun annabi ni pe ese kese ni wahyo wa ba annabi Muhammad sallallahu alaihi wasallam oselebe ni ijo ti annabi Muhammad sallallahu alaihi wasallam tọfọrọ lọ Abubakar àti Umar nípa pé àwọn tá múlógun yìí bó ni ká se wọn Abubakar múra yìí tiẹ̀ wá Umar mú ra yìí tiẹ̀ wá bá nabi bá ń fọrọ lọ àwọn sọ̀hábé bọ́lọ̀n ti pa láṣẹ kò tí ì sí wá yìí nù ànábi wa sallallahu alaihi wasallam eléyìí tá Abubakar wí lànábi tẹ̀sí àyà wa dé iwọn fi n sọ pe ni a re annabi ibi ti wọn maru lọ ni ibẹun le ba lọ ibẹun lo dun mọ ọlọrun tori na kele yi ki a fi mọ pe ni ba annabi ba ti n se ijtihadu sallallahu alaihi wasallam ijtihadu annabi o padapada sibi kini nibi wahyi naa ni tori pe loju aye annabi naa lẹsẹkẹsẹ ni ọlọrun o ranse pe a bayi ni eyi te se ni bo ti ye se nu àbí bó ti yẹ kẹ ẹ ṣe kọ́hún báyìí ni kí ẹ ṣe àmọ́ àǹfààní táwa fẹ́ ká mú bí ni pé ẹ wà àwọn sọ̀hábí annabi Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú ẹ̀kọ́ tí wọ́n ní pẹ̀lú annabi kí ni alhubaabu bi annabi ń jọ náà ni pé ṣé ibi tẹ ní adúó yìí ayé alukuraani ló wí bẹ́ẹ̀ bọ́ bá ti jẹ́ yìí kò sí márùn ẹ̀kọ́ táwa fẹ́ ká kọ́ mẹ́nu njọ wọn bá ti ní lójú ayé annabi Muhammad sallallahu alaihi wasallam tá annabi ní tọ́lọ́hún wí ni o ẹnìkan mú márùn wa mọ́ o kò sí kíni kò sí márùn ìmọ̀ràn kan gbọ́dọ̀ tún máa wà lẹ́yìn tọ́lọ́hún bá ti ní báyìí ni kọ́dà bá wàá rí i pé báwọn kọ́ ọlọ́run ọba lọ dá wa òun lọ́mọ èyí tó dá òun lọ́mọ eléyìí tí ò dá ibi táyé mọ̀ràn wà bó ti wà lójú ayé àwọn sọ̀hábí annabi sallallahu alaihi wasallam bẹ́ẹ̀ náà ni dòní náà
oni nabi to ba pe ni are ri inu alqurani ara bi fi fan nabu allah to da nabi sallallahu alaihi wasallam asigbodo take a decision instantly ke se nta du ti lo ku ni pe ah emi o ma nti olohun gbe npa nkan yi ah emi o ra bi fi kan nje yin ri ka wa damara baba ti wa re nikan to ni be ba wo opolopo sisi awon sahaba annabi muhammad sallallahu alaihi wasallam ni ka ba ti wa ni ah emi nbe nbe njo bayi ta nabi dajo bayi imaran se kini imaran ka pari nu inu awon sele to sele be won loju aye abubakar siddiq radhiyallahu anhu abubakar lohun o ri eri kan no alquran ni pe bi eyan ba ku to fi ya yaale te eyan ba ku ti o ni ya amo ni kini amo ni ya ya abo ni ya baba o sele be loju aye abubakar siddiq radhiyallahu anhu enikan ku won ni ya re nko won ni o ni ya ah amo ni ya ya o se mo ko lo ma se be oni ya baba o ah abubakar ni ya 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 baba na wa ni ogun ewo le pin mi nu ogun omo omo mi ah agbo pe pin la mo yin e pin la ka sebe e bo omo omo mi ni wala abubakar so njo un pe la ajidu laki fi kitabillahi shay'a gbogbo alqur'ani mo wo emi o ri bi olodun ti ni fun iya ya abi ya baba ni nkaka bele ni kan dide nu awon sahaba annabi muhammad sallallahu alaihi wasallam ya khalifata rasulillahi sallallahu alaihi wasallam emi wa nbe njo kan ta nabi fun ya ya abi ya baba nikan to ku ni sudusu 1/6 abubakar ni bo ba je be e fun ya yi na ni kini e fun ni 1/6 nnu ogun omo omo re alqurani oro olohun sunna nabi sallallahu alaihi wasallam awon ni won pin kini ni won pin mara amaye mara wa nigba ta ba ti re ri ni lo alqurani ta ba ti re ri ninu kini inu sunna nabi muhammad sallallahu alaihi wasallam eyi won le ko ta fe ko nbi alhubabu ni ah se e kan wo pe baba do nbi gege bi strategy ogun oda ibi te fe ka duo yi levi ni aduo nbe ka won ota o to de abi bolon ti ni ke duo nu wala nabi wa da lohun sallallahu alaihi wasallam pe bal manzilun nazaltuhu lil harbi wal makida ah gege bi eko ima nipa bo la do loju ogun ibo la do to owo tete te ota ibo la do ta ni wa exposed to ota ti nbo nlo je kin ni ka se kini ka do yan won ni gba won ni alhubab wa ni laysa hadha bimanzili ah ko ya do yan ko ye ka se kini ko ye ka do nbi fanhad bina hatta na'tiya adna ma min miya'il qawm fanunazzilu fananzilu wa nu'awwiru ma arbara'ana min al-qulab thumma nabni 'alayhi hawdan fanamla'uhu fanashrabu wa la yashrabun fastahsana rasulullah sallallahu alayhi wa sallama minhu dhalik alhubab gege bi experience ti e to tin ni o le ri bi ti eni ka duo yi ba won ba fi le gba waju wa de the other side won le se nkan kan ti won o fi prevent wa lati ma ro memo ngba ba si wa nja bo ti le wu ka lagbara to ba di po ngbe de ngo agbara ni o ma se kini ko ra yo pada tan yo ma diku ni kan ko ngba ko de yan le roju ebi ju kini jo ngbe lo alhubab wa ni bayi ni ejarin eja wo do nbi bayi awa na o wa a ma bi gba ti se mo teyan ba fe channel omi pe ibi ta fi o lo ni gba ti so do nla nla
nabni alayhi al-hawd ama baati ma in kakali fanashrabu wala yashrabu gbogbo each time ta wa ba ni de omi bojejo kan la fi jani bojo se kan ni yo easy ba wa lati ma lo se kini lati ma lo mumi ko si ni rorun fa won lati wa se kini lati wa mumi se ri pe ara strategy ogun na فاستحسن رسول الله صلى الله عليه وسلم منه ذلك النبي ناسنا اويدا اكو كان تو نو فون وا اوبو انو با سون تو دا بابا بيري مارا لودو اوان ايا اي تون وا نين توري بي افرن ني ابي نتوري بي اوري با كان بوبو ان تو با وي تو با دا اغبودو جي كومو بي ان تو وي سي كيني اودا كاسي لو ntolon tori e ni kan nabi o bere maran lodo awon sahabi nan amedakun eko lan la ta ri gba mu bi ni pe imaran ngbo ni maran nigbati o ba ti se qala allahu qala rasuluhu sallallahu alaihi wasallam ngbo abati wa gbo pe bayi lolohun wi bayi la dabi wi edakun se aye imaran wa mo ko saye imaran kora bi wo ba nro pe ni ah ko si yo ri bayi olohun majo lo olohun se kini o majo da re lo opolopo nkan la wo wo po re ni oluwa la buru si ni gbeyin e awo si ro pa buru ni nkan mi ngba mi kini o gbeyin re o re ni tori na e je ka ko eko yi latara awon sahaba annabi muhammad sallallahu alaihi wasallam e ton iran wa leti tan kan na to jo ileyi te fi mo pe ni awon sahaba annabi muhammad sallallahu alaihi wasallam won ma ma ya to laarin pe ah eleyi ta nabi wi ye o bolohun ti ni o so gan wahyinu ah eleyi o gege bi o maniya gege bi eda o maniya la nabi bi se kini lo fi so ileyi e wo loju aya nabi na sallallahu alaihi wasallam arabere kan be won pe ni barira eru ni o wa jore yawo annabi muhammad sallallahu alaihi wasallam kenyu na je ko o ore ayo aisha yawo annabi muhammad sallallahu alaihi wasallam ni barira ya aisha la le pe ni bi babaro ko mi ni amako bi ye wa la le pe ni first lady won wa ni ta lo re re won ni eru kan ni eni tin gbalẹ ni eni tin ara iko tunu omo niyan wala qad karamna bani adam gbogbo omo niyan la pale olohun ni ko won wa nbi to wa ni eyi won o pe gbogbo qualities olohun da ma la ka wa fojufo mi e ba ri la kai ti n be lori elomi ti n gba le ntiti ah bo ba kawe ni first class ni o gba jade ko lo opportunity re ni e ba joko ba gbalagba mi ba n pari ija bayi te ba ri analysis re ati la kai gboro kale ah eni bele I ba n ko yan ni university oga nla lo gboro je tori na gbogbo n bi te yan ba wa tori pe yan lo opportunity ati keko kan abi ko wa npo kan eyi won o pe ka foju neglect ori olodun tin be lare lojo je pe ya la wa aisha radhiyallahu anha ta lo re ayo re barira kene barira eru ni gboro madina isele to wa sele yi ni pe ya la wa aisha na lo wa wo pe ah ore wo se ma je eru eh temi o ma jo mo luabi e lo lowo re ogba ore dada aisha lo sanwo ori barira pe ko loko eru barira ti wa loko ngba to wa leru ohun eru oko re na kini eru gege bi ijomo niya igba won ni barira wa ri pe ni ah asini asin sawa wu kan na bi aji ma wi ya won se wa ma jo mo lu abi ti won mo pe ba le re eru ni ah
emi won ni gbe tori na o npin ya o sele laarin awon ko lo wa ya wo ti e on na lo ko tohun na to je omo luabi won lo ko barira yi se feran re pupo o feran re pupo ninu riwaya kan won lawon eyan ri ke gbogbo gboro madina ni oko barira yi sunkun tele ti nbe ya ma se be olon le pada ni ko nlo ku lo ni gbogbo awon oro be ti nfe ntu ninu e wa nabwa muhammad sallallahu alaihi wasallam annabi wa gbo bota annabi gbo annabi na wa dide en lo be barira en lo se kini lo be barira ti a oko re yi feran re lododo oleto re gege bi omo luabi ko po fe wa labe eru ama pelu ife to fi han si o ati maintain damu yi ma je yawo re lo be tin mo fe lo to bi omo nta ka yi nta ni se ni pe kini barira bi fa labe njo na qalat barira radiyallahu anha ata muruni annabi se npa mi la se ni abe nfun mi mar sallallahu alaihi wasallam e ko ta tun kon be ni pe bi e ba se pe annabi wa approachable iru bariro to be ko ma bi oko eni o san weri re eni olori gbogbo ilu eji annabi olohun ya emi ni njo bere lo don fi bere da lo mi o winu emi lo don fi be emi lo mi aye ma gbo ko ri be allah barira bi annabi bere sallallahu alaihi wasallam ya se aseni ti la fe lo nbe ni nti hubabu na winu amanzilun nazaltahu bi amrillah senje nwi bolon ti ni asenu bo ba ti je bi awo bodo ni view mi ma o nti nje islam la re mi ati wonu amo bo ba pe yi ti e se pe olon ti wi be en fun mi maran ni emi na le ni kini mo le ni opinion injo on annabi wa muhammad sallallahu alaihi wasallam e pe gila annabi fun barira a annabi ni la bal ana shafi ngba se kan la todo olohun olohun ko ran mi pe dada ko je yawo eru en si pe oko re tori po ni fe re ni barira wa dan nabi lo njo na pe la hajata fi ko ba pe nkun mi mare ni ko soro nbe ko si soro nbe na nu o se pari sibe gba awon eko won yi ene ojo ga yo ko lara nabi omo se na o leko ko da bi en o ti e pe ni se nkan yi e wo ru ona ti bari ra gbegba ata muru ni se npa mi lase ni iyen ni pe te ba npa mi lase tinu mi omo yo ma bembe ni en le ko ase si anabi olohun lenu sallallahu alaihi wasallam anabi no si deru ba a deru nti o si bayan opolopo loni na pe ni to ta won wi te ba wa bi won pa se ri nu ti ra be ah baba wi ba won ni ma yi re ah to ba doro esin a ifi oro kun anabi ma bi ti bari ra nlo sallallahu alaihi wasallam ipe so pa mi lase ni pa anabi ba ti ni be ni ase ni otan na amake isa se njo na be na la anabi se kini be na lo dakun gbogbo en ti o mo pe ederu ba won eyan won ba a deru ba won eyan bi olodun ba ti ni a deru ba won ni o nbi ti o ba ti ni a deru ba won mejeji lolodun fi ran nabi bashiron wa nadira bi jo ti soro tutu fun won ti o fun won ro dunnu olodun ran be ibi ti o ti so lile fun won ti o kilo fun won ti o fi ya olodun deru ba won olodun fi ran nabi ama ke isa wa lama wa wo pe ni tori mo tin gboru statement won lodo awon eyan ga awon eyan ko le be ba n gbi ba won ah
awon ka lesin abi ka wi bigini bolon ti wi bo ti fe ran annabi Muhammad sallallahu alaihi wasallam ruina fastahsana rasulullah minhu sallallahu alaihi wasallam minhu dhalik wa hala Allah baina quraish wa baina al-ma'i bimatarin 'azimin arsalahu wa kana nakmatan 'ala al-kuffar wa ni'matan 'ala al-muslimin mahada lahum al-ardha wa labadaha wa buniya li rasulillah sallallahu alaihi wasallam 'arishun yakunu fi inu mu'jiza tolon tun se fa nabi enjoy ile asale onile maka ati badiru ina imaran ti al-hubab mu wayi oni di won gbe ile depo ti won fi le divert omi si bi ta won fe ile lo si le yi won ni mo ti soro yi tan be lojo nla nla ro be ni kini be ma torin awimen arsala ojo yi olon jo o se ni kini iji afa won keferi o disturb awon ko je won o le de ibi ti won fe de o si je ni'matan ala almuslimin a muslimin ta won si ti wa nbi to si bi won fe de kini dara tolorun bi le se fun won ni pe o so ile di riro fun won gbogbo bi ti won fe gbe gbogbo bi ti won fe mo gbogbo bi ti won fe gbogbo e lo se kini lolorun ni oro fun won eleyina yo ma je ko fun wa pe awa ni eja be lohun ka le do ti oro tolohun ni to to olohun e da won eyan re dara won o ko sele ri lana ko si ni sele loni ko si ni sele lola pe olohun wa da won eyan re ti won se ti en to to yo wa da won dara won pe eyin le mo o ha ko sele ri enu ti eyan kan so ni pe nje wo na do tolohun tara mo ti man so boya mo ti so nbi na ri oro to jade lenu Sheikhul Islam Ibn Taymiyyah ngba won wa loju ogun jo kan na awon kan wa ni to pelu ogun Olorun awa la bori insha Allah o si da ke yo gbe jini insha Allah Olorun ba fe Ibn Taymiyyah ke fi pe insha Allah teni yin wi insha Allah eni tin doubt ni be se agbaro ka kini ilo ni wa yaruddu alayhi Sheikhul Islam Ibn Taymiyyah wa andalo pe naam insha Allah tahqiqan la ta'liqa insha Allah tahqiqan bani insha Allah bolon ba fe ti po da wa loju ni o la ta'liqan ke se ba fe nko pe to kini yo ko jo pe koni yiwo loni abi tolorun o ba bi o yiwo eyi won ko o insha Allah tahqiqan la ta'liqa imani ti orin le ni je yan so ru nkan be on mo fi ni awa ni ka ma be lohun gbogbo bi ta ba tin se tolorun ko se pe lododo lododo tokan tokan wa on la bi bo ko se ni o do tolorun tokan tokan tolorun wa ja kule to daada re Olorun ko ma sa je ki gbogbo wa ka le do tolorun tokan tokan tara tara towo towo temi temi bi en ba se be ade won Olorun ni o in tansurullaha yansurkum Olorun ni be yin ba ti ran Olorun lowo yo ran lowo Olorun ko ma sa ran wa lowo gbogbo igbese wa hada wallahu alam wa sallallahu wa sallim wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in ebi la dada risu do loni o ku seju de te de ni mo ni call kan to je ki n jade nitori e wa nigba ta wi tele to je ki n dara do ni oro family kan to je ki n jade si wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in Allahu ja'a juga mena